Mele ṣẹbọ, mele sin Ọlọ́run pẹ̀lú máa mú ni o. Wọ́n kọ́. Mele ṣẹbọ, mele sin Ọlọ́run pẹ̀lú máa mú ni o. Nígbà tí mo ṣẹbọ, tí mo ṣòkùnkùn, kí ni mo jẹ́? Nígbà tí mo ṣẹbọ, tí mo ṣòkùnkùn, kí ni mo jẹ́? Jésù Olúwa ṣeun, ó ṣeun. Jésù Olúwa ṣeun, tó bá mi tilẹ̀kùn àṣẹdànù. Hallelujah, Jésù jọba. Hallelujah, Jésù jọba. Sátánì kò ní pa kan sàmọ́. Hallelujah, Jésù jọba. Hallelujah, Jésù mi jọba. Ó ń jọba nínú ayé mi. Ó ń jọba nínú ilé mi. Ó ń jọba nínú iṣẹ́ mi o. Ó ń jọba nínú ẹbí mi. Sátánì kò rówó mi gbà mọ́. Hallelujah, Jésù jọba. Jẹ́ àjọkọ́. Hallelujah, Jésù jọba. Hallelujah, Jésù jọba. Sátánì kò rí pa kan sàmọ́. Hallelujah, Jésù jọba. Èṣù fìyà jayé o, ọ̀rẹ́ mi. Ẹlòmíà lọ sọ́dọ̀ babaláwo. A ní bàbá, ẹ bá mi ṣiṣẹ́ kan. Wọ́n á ní òkè lọ mú owó wá, lọ mẹ́kọ̀ọ́ pupa wá, lọ máṣọ funfun wá. Ìgbà mi wọ́n á ní kó mú ewúrẹ́ wá, wọ́n á ní kó mú àgùntàn wá, wọ́n á ní kó mádìyẹ wá. Ìgbà mi gan wọ́n á ní kó lọ mú tẹ̀lé àpótí ẹ̀ wá. Nǹkan tó jẹ́ ààyò sí ẹyẹ gangan ló máa ní kó lọ mú wá. Orí pé èṣù fìyà jẹ ayé. Èṣù fìyà jẹ ayé o. Tí èṣù bá máa tiẹ̀ wá bá tẹ́ni ẹ jẹ́, á ní kó mú màálù wá. Ìwọ náà wá lọ gbowó cooperative. Ó ti mọ orú owó tí mo sọ yẹn, owó gbọ́mọlé láńtà. Wàá tún kóra ẹ sí gbèsè. Èṣù fìyà jẹ yín o. Ẹni bá ní Jésù kó yọ̀ o. Ẹni bá ní Jésù kó yọ̀ ṣẹ̀ṣẹ̀. Ẹni bá ní Jésù kó yọ̀ o. Nítorí pé ìyà ń jayé. Èṣù fìyà jayé. Tó bá fún ẹ ní fìlà fi gborí lọ́wọ́ ẹ̀. Kò sí ẹ̀bùn ọ̀fẹ́ kankan lọ́dọ̀ Sátánì. Bẹ́ẹ̀ ni, kò sí ẹ̀bùn kankan lọ́dọ̀ ẹ̀. Ọ̀dọ̀ Jésù nìkan lẹ̀bùn ọ̀fẹ́ wà. Ó ní ìbùkún Ọlọ́run ló mú nílẹ̀ láì fi làálàá kù. Ẹlòmíì á pe Jésù lọ́sùn, á tún lọ pàdé oṣó, á lọ pàdé àjẹ́, á lọ pàdé mèrè lóru. Ó ń jẹun lórí tábìlì ọ̀dọ̀ Ọlọ́run, ó ń bá Jésù jẹun, ó tún bẹ́ṣù múlẹ̀, ó tún jẹun lórí tábìlì Sátánì. Ṣé wọ́n mọ̀ pé ìbárí ayé ìṣọ̀tá Ọlọ́run ni? Tó bá máa jọ́ ṣàká, tó bá máa jó ṣoko, ọ̀ṣàká ṣoko Ọlọ́run fẹ́. Ó ní tó bá máa gbóná kó gbóná, tó bá máa tutù kó tutù. Ó ní kò gbóná kó tutù òun ò fẹ́. Ọlọ́run bínú sí irú ẹni tó bá ṣe bẹ́ẹ̀. Ìwọ tó ń wò mí tó ń gbọ́ mi, ó ń ṣe praise worship lọ́sìn. Wàá tún lọ sí pàdé oṣó, wàá lọ sí pàdé àwùjẹ́, wàá lọ sí ẹgbẹ́ awo lóru, wàá tún máa ṣe yé pàdépà. Wàá wá gbé awọ sọ́rùn, wàá wọ ṣàkì sọ́rùn. Ìyà ló ń jẹ o, tó bá mọ èṣù fìyà jẹ ni. Bẹ́ẹ̀ ni, olórin kan ní ẹ tètè lọ mú sún, ó fẹ́ ìtọ́jú ńlá. Ẹni bá ń pe Jésù, ó tún wá ṣe yépa, ó láàrùn ọpọlọ. Èyí tó ní ju àrùn ọpọlọ lọ. Àbọ̀ mọ̀ pé gbogbo iṣẹ́ àwọn tó wà láàrò nìkan ló láàrùn ọpọlọ. Ẹnikẹ́ni tó mọ̀ pẹ̀lú mi, ó máa fáìn gan-an. Wàá rò pé yàn gidi ni. Tó bá ṣe lanu báyìí, wàá ti mọ̀ pé kọ́kọ́rọ́ orí ẹ̀ ti tú. Kò dẹ̀ gbádùn mọ́, kò gẹ́tì ara ẹ̀. Bẹ́ẹ̀ gan lẹnikẹ́ni tó bá ń sin Ọlọ́run, tó ń pe orúkọ Ọlọ́run, tó tún pe orúkọ èṣù ní kọ́nà. Ìwọ tó Ọlọ́run pè ẹ́ sínú iṣẹ́ ìránṣẹ́ tó ń tẹ nídìí. Ó tún lọ ń bẹ́ṣù múlẹ̀. Ìyà ń jẹ o, èṣù fìyà jẹ. Kó má bàa ṣàṣedànù, jáwọ́ lónìí. Ó wà nú ẹgbẹ́ oṣó, ó wà nú ẹgbẹ́ àjẹ́, ó wà nú ẹgbẹ́ mìíràn. Jáwọ́ lónìí kó padà wá sọ́dọ̀ Jésù. Àtẹ́wọ́ gbà ẹ́ bí ọmọ oníkùnà ẹ̀ bó ṣe ronúpìwàdà tó bá sọ́dọ̀ Ọlọ́run. Tí wọn náà bá lè ronúpìwàdà lẹ́nu, Olúwa ó tẹ́wọ́ gbà ẹ́. Ó lóun ò fẹ́ kó ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe kó ronúpìwàdà. Ó ní ẹnikẹ́ni tó bá tọ̀ mí wá, mi ò ní tánù bó ṣe wù kó rí. Kò ní fi ṣe o. Iye ọdún tó ti wà nínú ẹgbẹ́ òkùnkùn, nínú ẹgbẹ́ ìmọ̀tí tó bá wá sọ́dọ̀ Jésù lónìí, Olúwa gbà ẹ́ pátápátá. Ó ń gbọ́ mi, ó mú gbó kiri, ó ń ṣọ̀rá ìsàkiri. Jáwọ́ lónìí, wá sọ́dọ̀ Olúwa. Ó mọ̀ pé ògo ńlá ló gbé wáyé ni. Èṣù dẹ̀ fẹ́ fi ògo yẹn ṣòfò. Lórúkọ Jésù, èṣù ò ní fi ògo èmi àti ẹ ṣòfò. Èmi àti ẹ, ìràwọ̀ wa ò ní já lójijì. Ògo wa máa di mímú ṣẹ, ìpín wa máa di mímú ṣẹ, àyànmọ́ wa máa di mímú ṣẹ lórúkọ Jésù. Olórin ẹni, bẹ́ẹ̀ ni sin Ọlọ́run pẹ̀lú òrìṣà o. Bẹ́ẹ̀ ni hallelujah ṣe yé pa o. Bàbá mi tó mi sìn, Jésù ni bàbá tèmi o. Torí bàbá oríṣiríṣi ló wà. Ẹyẹ ẹ lọ dákẹ́jẹ́. Bẹ́ṣù bá ta fèlèfèlè, máa wọ nílẹ̀ rẹpẹtẹ, máa wọ nílẹ̀ gbùrùgbù. Bẹ́ẹ̀ ni sin Ọlọ́run pẹ̀lú òrìṣà o.
ìwé Jòhánù orí kìíní orí kejì ẹsẹ̀ 15 sí 17 ó ní pé ká má ṣe fẹ́ràn ayé tàbí ohun tó ń bẹ nínú ayé. Ó ní bẹ́ẹ̀ ni kẹ́ni bá fẹ́ràn ayé ìfẹ́ bàbá kò sí nínú rẹ̀. Ó ní torí pé ohun gbogbo tó ń bẹ lé ayé ìfẹ́kúfẹ̀ẹ́ ara, ìfẹ́kúfẹ̀ẹ́ ojú, ìrera ayé kì í ṣe ti bàbá bí kò ṣe ti ayé. Ó ní ayé ń kọjá lọ pẹ̀lú ìfẹ́kúfẹ̀ẹ́ rẹ̀, ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá ṣe ìfẹ́ Ọlọ́run ni ó wà títí láéláé. Látòní lọ Olúwa ní kí n kọ sí ọ pé kó o bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ́ òun, kó o ronú, kó o pìwàdà, kó o jáwọ́ nínú ẹgbẹ́ òkùnkùn, nínú ẹgbẹ́ ìmọ̀lẹ̀, nínú ìwà búburú gbogbo, kí o fi ayé rẹ fún òun pátápátá. Òun yóò sì gbà ọ́ pátápátá lórúkọ Jésù. Báyé ṣe ń lọ, bàbá o Jésù ṣàánú mi, má jẹ́ n bá ayé lọ. Ìwọ náà jẹ́ àjọkọ́. Ṣàánú mi, má jẹ́ n bá ayé lọ. Jésù ṣàánú mi, má jẹ́ n bá ayé lọ. Báyé ṣe ń lọ o, bàbá o Jésù ṣàánú mi, má jẹ́ n bá ayé lọ. Ayọ̀ ń bẹ lóde ọ̀run fún ẹlẹ́ṣẹ̀ kan tó ronúpìwàdà. Bẹ́ẹ̀ ni, ayọ̀ ń bẹ lóde ọ̀run fún ẹlẹ́ṣẹ̀ tó ronúpìwàdà. Tí mo bá lè yí padà lónìí, ọ̀run máa ṣe patí nítorí ẹ̀. Ayọ̀ máa kún ọ̀run nítorí pé o ti kúrò ní káàmpù Sátánì, o ti bọ́ sọ́dọ̀ Jésù. Olúwa yóò sì ràn èmi àti ẹ lọ́wọ́. Olúwa yóò dì wá mú títí dópin. Ẹsẹ̀ wa ò ní yẹ̀ lọ́nà yìí, lọ́nà ìgbàlà yìí. Dì mí mú o Jésù, wá dì mí mú o. Dì mí mú ẹlẹ́rù ní má jẹ́ n jábọ́. Báyé bá fẹ́ já mi bọ́, bàbá má gbà fún wọn. Bẹ́ṣù bá fẹ́ já mi bọ́, bàbá má gbà fún wọn o. Dì mí mú o Jésù, wá dì mí mú o. Wá dì mí mú ẹlẹ́rù ní o, má jẹ́ n jábọ́. Lórúkọ Jésù èmi àti èmi jábọ́ lórúkọ Jésù. Ohun tó máa fọ̀ sí èmi àti ẹni kẹ́yìn ayé wa ni pé káàbọ̀ ọmọ ọ̀dọ̀ rere, bọ́ sínú ayọ̀ Olúwa rẹ̀. Ó ti jẹ́ olóòtítọ́ nínú kékeré, wọ́n fi ọ́ ṣe olórí ohun púpọ̀. Èyí ló máa jẹ́ ìpín èmi àti ẹ̀ lẹ́yìn ayé. Ohun kúrò lọ́dọ̀ mi ò mọ̀ eré oníṣẹ̀ṣẹ̀, òní jẹ́ tèmi àti ẹ lórúkọ Jésù. Àmín.